tí mo fẹ́ wí dáadáa àwọn Lárúbáwá wọ́n ní alimẹ̀sáàrú kàhápẹ́dìlẹ́yìn tí wọ́n bá lọ ní igbó tó lọ ṣẹ́gi lálẹ́ lóru kò sí tí ò lè ṣẹ́mọ́gi wọ́n bá ń to igi pọ̀ mọ́ra wọn ejò lè wọ àárín igi ò ní mọ̀ àwọn kẹ́ńkẹ́ lè wọbẹ̀ tó ò ní mọ̀ Akeke lè wọbẹ̀ tó ò ní mọ̀ nígbà wípé pé inú òkùnkùn ló wọ̀ ò sì múná lọ́wọ́ wọn ò gbé náà kankan dání igi tó wá ṣẹlẹ̀ o tó bá wá dì tó gbé orí gbogbo aburú tó wà nínú igi yẹn náà ló lo òbí tó lé kì í ṣe kó lè ṣèwọ nìkan láburú yóò tó ṣara ilé yẹn láburú aburú yẹn ó tó lè dọ́dọ̀ àwọn ará àdúgbò láti ibìkan sí ibìkan aburú yẹn lè máa tàn káàkiri àwọn àfáà wa ní alimikfar ẹni tọrọ ẹ bá ti pọ̀jù tó ṣe pé kò sí tí ò lè sọ kàhá pébi lẹ́yìn ó dà gẹ́gẹ́ bí ẹni tó lọ ṣẹ́gi lóru ni bó ṣe lè fa burú sí rẹ̀ tó lè fi ṣe ìyàwó tó lè fi ṣàwọn ọmọ náà ló lè kó wàhálà yẹn ran gbogbo aráàlú torí bẹ́ẹ̀ ẹjẹ́ aṣọ ń tá a bá máa sọ gbogbo ń tá a bá sọ tó mọ̀ kó lè dá lé yín mọ́ sọ ń tá a bá sọ tó lè dàlúrú mọ́ sọ wọ́n lé wọ́n pé ó jọ pé ó dàbí kíní kan nǹkan kan tó mọ̀ ń pa ẹ̀ tí ò sì ṣojú ẹ̀ má sọ mọ́ subahana rabbika.